tí ó jẹ́ mùsùlùmí láàrin wa lẹ́yìn tí bàbá ti sọ yìí lẹ́yìn program èní máa lọ kírun ní mosque. Gbogbo ìwọ tó jẹ́ kìrìsìtẹ́nì kọrí sí church. Èmi tiẹ̀ kulẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́lẹ̀. Bàbá ní pé tó bá di irú àkókò àdúrà báyìí wọ́n lè wá fún àdúrà ṣùgbọ́n wákàtí sẹ́rí bàbá kíní yẹn ti mímí la ẹni ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ CAC màá ní ọmọ lọ CAC, ẹni ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ Anglican màá ní ọmọ lọ Anglican, ẹni tí ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ kó lọ kírun mo kọ́kọ́ bí léèrè tó olówó tó fi rawọ́ kírun tó o bá ní jẹ́ ń fún ẹ ní owó àwọ̀ kírun ẹ̀yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam ibẹ̀ ló ti ṣoríire tí n bá ní ojú ó tì mí lọ́nà là ọ̀ọ́dà mi ti ní ọ̀tẹ́lẹ̀ lọ ọmọ kí wákàtí márùn bàbá after 2 years ló padà wá ra mọ́tò 2.2 million fún mi lójú ò lọ wá padà rà fún mi jeep kí wọ́n á dá dúró Jésù tó ní kí gbogbo èèyàn kó wá sọ́dọ̀ ọ̀hún ó níbi ó fi ọ̀nà àbáyọ kálukú sí o. nígbàtí ọmọbìnrin kan gan bẹ Jésù wípé ara ọmọ àwọn ò yá àìsàn tó le ó ń bá ọmọ àwọn ó ń bá a jà Jésù dẹ̀ sọ pé àrán mi sí o. ṣé ń gbà Jésù sọ pé àrán sí yàn kí wọ́n ní ẹ má dá gírígírí bọ̀ olórí ibú ọ̀wà báyàn. ẹ jọ̀ọ́ ẹ kíyèsí tí bàbá sọ nígbà tó yàtọ̀ ọmọbìnrin yóò jẹ́ kí Jésù ọgbádùn àwọn ọmọ ẹ̀yìn Jésù tó ń sọ fún ti wo obìnrin kan ará Kénáánì tí ẹkùn náà wá ó sì ń kígbe pé wípé Olúwa ìwọ ọmọ Dáfídì ṣàánú fún mi ọmọbìnrin mi ní ẹ̀mí èṣù ó ń dá lóró gidigidi ṣùgbọ́n Jésù kò dá lóró ọ̀rọ̀ kan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n bẹ Jésù wípé rán lọ kúrò ó bá dárábìnrin yìí lò pé ọmọ lọ nítorí tí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì nígbà Jésù ní àrùn sí yàn kí wọ́n á ní gbogbo rẹ̀ ọmọ bọ̀ bàbá lè mú so nígbà náà ni ó wá ó sì tẹríba fún wípé Olúwa ràn mí lọ́wọ́ ṣùgbọ́n ó dáhùn wípé gbọ́dọ̀ tí Jésù tún ló ń bàdì fọmọbìnrin wípé òtọ́ ká mú àkàrà àwọn ọmọ bí a fi fún ajá ó sì wípé bẹ́ẹ̀ ni Olúwa. obìnrin yẹn tún sọ pé bẹ́ẹ̀ ni. àwọn ajá máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. nígbà náà ni Jésù dáhùn ó sì wí fún un pé obìnrin yìí ìgbàgbọ́ ńlá ni tìrẹ kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. kí ló ṣẹlẹ̀ láàrin yẹn sórí mẹ́rẹ́kù tó ń wá nà láì ó kírun dáadáa káàánú tó ṣe kí ni ó sọ kalẹ̀ ó sin Kristi dáadáa káàánú tó ṣe kí ni ó tó sọ kalẹ̀ ìkànnì yẹn o ẹ máa gbọ́ ẹ má bínú sá ẹ máa gbọ́ mo ti sọ fún yín pé ogun mélòó mọ́ ló wà ogun mẹ́rin ní ń bẹ ogun àkọ́kọ́ ò ṣe é gbàdúrà sí bọ́ọ̀bù àwẹ̀ green yellow blue white ó ní ọ̀sà kí lógun àkọ́kọ́ sà kí lógun àkúnlẹ̀yìn kò sí tó fẹ́ ṣe fún ogun àkúnlẹ̀yìn bọ́ọ̀lù etí òkun tọ́ lọ ní òkun tó lọ gbogbo orí òkè ni wọ́n máa gùn irọ́ ogun àkúnlẹ̀yìn lọ́jọ́ ó lọ́sẹ̀ ó lóṣù ọlọ́dún tí ó fi jàyàn olùfẹ́ pé lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn ó lẹ́nikẹ́ni tó bá fi omi jẹ́ fúrúgbìn yóò máa fayọ̀ ká ọ̀fẹ́ fomi jẹ́ fúrúgbìn ọ̀fẹ́ fayọ̀ ká. a lè fún ìpè ní ìlú. ó ń bọ̀ ọ̀rọ̀ ago 20 naira ó ní òní déètì dédèrè ló pe ìbò mi. ohun tí mò ń rọ̀ wá fún òun ni bàbá ti sọ yẹn wọ́n á máa bò sí mẹ́sìn n tó bá mú ọ lọ sí mosque tó jẹ́ pé ẹni aṣọ rẹ̀ ọ̀balẹ̀ ló fi ń ṣe yẹ̀yẹ́ ẹ̀sìn lòun ṣe kì í ṣẹ̀sìn tó bá dé church tó rí pé sùtánà ẹnìkan ò wá òkè ò dé ra míì fún má dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ tó bá dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ tán ó sì fi ṣe yẹ̀yẹ́ tán ọwọ́ ní Olúwa ṣàánú fún mi àmọ̀lẹ́ká ọgbà ọlẹ́nu ni o pẹ̀lú tí bàbá sọ yẹn mo fi Ọlọ́run bẹ̀ wá ìwọ tó jẹ́ pé ìlànà Nábì Muhammad òun la fi tiẹ̀ sí. èmi ti sọ fún gbogbo ẹ̀yin ọ̀nà là mo lẹ́mi gba ànábì gbọ́ dé level pé ọmọ ni lọ́dọ̀ Ọlọ́run torí ní tí Ọlọ́run fànàbí ìwé ìfẹ́ rú ẹni orúkọ rẹ̀ káàkiri àgbáyé
ẹni forúkọ rẹ̀ dọ́dọ̀ Ọlọ́run kọ́ wá ń pẹ́rú Alhaji baba Shehu ẹ dákun ní èdè Arab kí ni yẹn sápá mi lórí kí ni Abdul lédè Arab ẹrúsìn Ọlọ́run ní Abdul ẹ ṣe bí Abdul Rasaki lọ wà Abdul Ganiyu lọ wà ṣé Abdul Muhammad wà. ṣé rí i pé ànábì kọjá ẹni tó yẹ kéèyàn máa dá yẹ ayayayaya o àwọn tó kọ wọn ká àwọn tó wà lọ́run dá wọn mọ̀ àwọn tí ń bẹ ń sàlẹ̀ ẹ̀ lè dá wọn mọ̀ àwọn tí ń bẹ láyé wọn dá wọn mọ̀ táwọn mọ̀ wọ́n bọ́ wọ́n ti mọ̀ ọ́ àwọn wèrè gan wá ní ànábì ìjì pátá pupa wọn ní wèrè ṣe yín èmi gan olùsọ ọ̀nà là njẹ́ ń sọ pa mi sí òbúrú jẹ èmi tí ń tẹ̀ kan náà ànábì so jẹ́rìí gbogbo tí bàbá sọ yẹn mo rọ̀ wá ìwà ẹ̀rí pé mo sọ ní Sunday kejì ni mo nínú 1000 obìnrin tí Ọlọ́run fún ní ẹwà mo ní 950 tó fún lẹ́wà kò fún wọn ní ìwà just 50 tó fún ní ẹwà ló fún ní ìwà tó bá ti rí ẹni tó jẹ́ pé ẹwà lọ́lọ́run fún kò fún níwà ìgbéraga pọ̀ ìgbéraga ó máa ṣe kí ni ó máa pọ̀ tó mo rọ gbogbo wa mú ìgbéraga mọ́ kó nínú ọ̀rọ̀ rẹ ó ní kí wákàtí 5 ó rẹ̀ jẹ́ pé inú kan tó bá tọmọ nìkejì jẹ́ bàbá gbọ́ o Ọlọ́run gbọ́ o ṣùgbọ́n fẹ́ nìkan ṣẹ̀sìn tán àwọn àbọ̀ bíi láìláìláìlá àwọn màláíkà Ọlọ́run wọ́n kàn kó dẹ́kun bá dé hospital wọn náà ọlọ́mọ fẹsẹ̀ létò mo fi àánú Ọlọ́run àti ojúrere Ọlọ́run àti ògo tọ́lọ́run fún bàbá mi Akeugbagold mo fi gbẹ Ọlọ́run ọ̀ràn tí bàbá àti màmá rẹ̀ dá tọ́ wá di oníṣẹ́ méje múrí kan mo fi ọlá àwọn ènìyàn yìí tọrọ lọ́wọ́ Ọlọ́run lónìí àánú ẹgbẹ́ àfúnṣe báwa náà bímọ ní orúkọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run Ọlọ́run yọ̀ǹda fún ọ nítorí Ọlọ́run máa ń torí nǹkan ṣe nǹkan gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè pìtàn pé ráàánú rí tí kì í bá jẹ́ wípé mo pe bàbá mi Akeugbagold pé ẹ wá bá ń gbowó tí mi ì bá pe ọ̀rẹ́ mi láti South Africa pé kó wá gbowó jẹ́wọ́n kí mo ti sọ wípé níta kànú Bíbélì ni pé òun fẹ́ onínú dídùn ọlọ́rẹ̀ níta máa ṣe nìyẹn inú bàbá ti jẹ́ pé owó tó fi wọ mọ́tò lọ lé lókù lọ́ọ̀rẹ́ mọ́dà o mọ́ jáde mọ́ mọ̀wó mọ́ mú wá mọ́ kò rìn láti bí ìlọ bẹ̀rẹ̀ paracetamol ọ̀ràn o mọ́ owó tó bá wà lọ́ọ̀rẹ́ jẹ́ pé owó mọ́tò ni mọ́ ṣe kí ni mọ́ dáa orí ọ̀fẹ́ la rí ẹ̀wọ̀ bọ́lá ń ṣe mójú ọjọ́ lọ́wọ́ fún wa àánú ni gbogbo òwò yá àná jẹta ẹ̀wọ̀ bó ṣe ń rọ̀ ara àánú tà ń sọnù torí èmi ti sọ fún Ọlọ́run ó fún mi lágbára tí máa ń mójó èmi ètí ẹ̀ mójó torí ìránṣẹ́ lójó ìránṣẹ́ lè ní ìránṣẹ́ agbọ́dọ̀ dín ìránṣẹ́ lọ́wọ́ wọ́n máa mójó ẹnìkan olùsọ́kan lọ́wọ́ bá mi ń bẹ̀rù lọ́lọ́wọ́ bá ní mójó à ń ṣe program kan ni mo ní jójó ò ṣe tiẹ̀ lọ́ba tó àmùrè ní ń fi báyìí ní ń fi jẹ́rí gbà rásán fúnra ẹ̀ lọ́wọ́ wọlé